ìṣẹ̀lẹ̀ a máa ṣẹlẹ̀ káàkiri lórílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹ̀bẹ̀ báyìí náà la ń bẹ lọ́wọ́ bá pé kọ́lọ́hun kò jọ ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí kó wá oníkálukú wá o. Ṣùgbọ́n àwọn Yorùbá wọn bọ̀wọ̀ fún àṣà. Ìjọ wọn bàbá yìí náà ni wọ́n ń pè ní ìjọba látayébáyé. Torí ẹ̀ náà ló fi jẹ́ wípé àtìlẹ̀ aláwọ̀ dúdú àtìlẹ̀ aláwọ̀ funfun kò síbi tí wọ́n ti ń ṣe ìjọba. Ṣùgbọ́n ìṣọwọ́ṣèjọba kó wá oníkálukú wá báyìí náà ló yà lára ọ̀tọ̀. Àwọn rògbòdìyàn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé yìí kò mà ní tọ́ sí kó wá oníkálukú wá. Àwọn tó tọ́ sí ń kọ́. Kí ni ìjọba fẹ́ ṣe fún ẹbí wọn? Ẹ wò ó, plane crash ń ṣẹlẹ̀ lọ́tún àti lósìn. Kìí ṣe orílẹ̀-èdè aláwọ̀ dúdú nìkan ṣe náà ni ti ń ṣẹlẹ̀. A máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè aláwọ̀ funfun náà. Ṣùgbọ́n èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè aláwọ̀ dúdú ló fi jẹ́ pé àwọn tá a pè ní rescue team yìí kó tó di pé wọ́n débẹ̀ nǹkan ó ti bàjẹ́. Àmọ́ ẹni tó wà nínú ilé ẹ̀ ń kọ́. Tọkọ bàálù òfurufú tó wọlé lọ bá onítọ̀hún ló tún jálù wọn, àwọn náà kú. Ọlọ́run kò jọ má jẹ́ àbáwọn kúkú aláìmọ̀dí. Ṣùgbọ́n àwọn nǹkan kan náà wà tó ṣe wípé ó yẹ kẹ́yìn ìjọba kẹ́ ẹ ṣe. Tá a bá ní ká sọ ti bàálù ọkọ̀ òfurufú tó já ní ọjọ́ Sunday tó kọjá yìí, ọjọ́ kẹta ní oṣù kẹfà ìyá 2012 ọjọ́ burúkú. Kò sẹ́ni tó dùn mọ́. Àwọn ìjàm̀bá mọ́tò tó ń ṣẹlẹ̀ lójú àwọn ọ̀nà pópó wa yìí ń kọ́. Ṣé tàwọn ọ̀nà Ìbàdàn expressway náà la fẹ́ sọ ni? Àbí tàwọn àárín ìlú? Ẹjọ́ ta ni ká pè yìí? Ṣẹjọ́ ìjọba ni àbẹ́jọ́ àwọn ènìyàn? Tá a bá ní ká wò ó náà, irú Dana Airline yìí, àwọn ìjọba tiwantiwa yìí wọn ò ní wọ̀. Wọ́n mọ irú àwọn ọkọ̀ bàálù táwọn ń wọ̀ káàkiri tí wọ́n bá fẹ́ lọ síbì kan. Làṣẹ ní ká bẹ̀ yín, ẹ bá wa ṣe àwọn àmójútó tó péye fáwọn bàálù tó ṣe wípé àwọn mẹ̀kúnù bíi tèmi náà ń wọ̀ káàkiri. Lágbára Ọlọ́run ọba mi ò kè rí ọ̀túnú kù lẹ́yìn mọ́. Ẹ̀yin ẹ wo òbítíbitì ẹ̀mí aláìṣẹ̀ tó ṣe wípé wọ́n pàdánù ẹ̀mí wọn lọ́jọ́ àìpé. Ìdílé wọn báwo ni kán ṣe wò? Ìdílé wọn báwo ni kán ṣe rí? Ẹlòmíì ó lè jẹ́ pé olú ọmọ kan ṣoṣo tó wà nínú ìdílé wọn náà ni wọ́n ti pàdánù ẹ̀ yìí. Ọgbọ́n wo la fẹ́ dá sí o? Wọ́n ní òpèré lọ́gbọ́n, wọ́n ní ọgbọ́n yàbí ọ̀nà. Wọ́n ní ọgbọ́n kìí ṣe ti bàbá ẹnìkan kan ni. Ọlọ́gbọ́n dọ́gbọ́n bí ẹni tí ò mọ́gbọ́n dá, bẹ́ẹ̀ kẹ́ ọgbọ́n pọ̀ nù ọlọ́gbọ́n ọlọ́gbọ́n fọgbọ́n sínú fọgbọ́n dọ́gbọ́n díbọ́n ni. Mo ti ń sọ wípé tá a bá sọ lọ náà, tá a bá sọ bọ̀, à á fàbọ̀ sọ́dọ̀ àwọn ìjọba. Torí pé lẹ́yìn Ọlọ́run ọba ìjọba ló kù. Lẹ́yìn Ọlọ́run ọba lóòótọ́ àdẹ̀túnfọ́lọ́hún. Lẹ́yìn Ọlọ́run àdẹ̀túnfọ́lọ́hún. Lẹ́yìn Ọlọ́run àdẹ̀túnfọ́lọ́hún. Tí nǹkan mìíràn bá tún kù lẹ́yìn Ọlọ́run kò tọ́ lọ́hún, àwọn ẹni Ọlọ́run ò tọ́ lọ́hún, wọ́n ń tọ́ lọ́hún lẹ́yìn. Àmọ́ lẹ́yìn Ọlọ́run ọba ìjọba ló kù. Tó bá ti wá kàn ìjọba náà, aráàlú a máa ké síjọba. A ṣépè fún wọn ni, a ṣàdúrà fún wọn ni, wọ́n ti wà ń bẹ̀ ipò àṣẹ ni wọ́n wà. Mo ṣe rọ gbà wọ́n orílẹ̀-èdè yìí pé mo bẹ̀ yín lọ́kùnrin, mo bẹ̀ yín lóbìnrin, mo rọ̀ yín lọ́mọdé àti lágbàlagbà. Gbogbo àwọn ẹbí tó ṣe pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Kò sẹ́nì kankan tó wùn ń lé ayé yìí. Ṣùgbọ́n ẹjẹ́ àgbà wípé òpin ìrìn àjò ẹ̀dá ń lé ayé yìí, Ọlọ́run ọba mi òkè nìkan náà lóye. Ibi tí kò wọ oníkálukú wa ó ṣẹrù ẹ̀ kalẹ̀ sí, Ọlọ́run ọba mi òkè ló mọ̀. Tá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀, lágbára Ọlọ́run ọba mi òkè, ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí kó wá oníkálukú wa o. Mo ní ṣíkún báyìí náà lẹ̀ mú múná, mo ní kòrò ń kógbá kógbá ogun tá a bá fọwọ́ tí a ṣe, mo ní káyí dànù. Lágbára Ọlọ́run ọba mi òkè, etí kó wá oníkálukú wa máa gbọ́ rẹ o. Gbogbo àwọn ìdílé tẹ́rù nǹkan báyìí ṣẹlẹ̀ sí, Ọlọ́run ọba mi òkè kó jọ bá wa bòórò tó ra síbẹ̀. Lágbára Ọlọ́run ọba mi òkè, ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Fúnni tó ṣe fún mi, ọmọ tó pọ̀ láhùn. Bẹ̀rù bá dúpẹ́ mo ṣe bá gbà mí. Ẹni bá mọ nùrọ̀ ló ń dúpẹ́ wá sí ìwà ìdílé Ọlọ́run mi èmi máa ṣọpẹ́ o. Mo dágbére nílé pé mo ń rè ká nígbà. Ọlọ́run ṣọ́ mi lọ, ó sì tún ṣọ́ mi bọ̀ wálé. Àláǹdè mo bá ọ̀tẹ́lẹ̀. Bẹ́rù bá dúpẹ́ oore mo ṣe pápá mi sí. Ẹbẹ̀ ló yẹ wá ní Nàìjíríà kọ́kọ́ rawọ́. Wàá tó máa bẹ̀rẹ̀ mi lọ o. Kàkọ́kọ́ làwọ̀ Ṣọlọ́run ọba ìdè o. Ìlú Nàìjíríà ìyá Arábá ń bí. Àdúrà ló ń gbà kì í ṣagbára lórí gbogbo wa nílẹ̀ yìí. Àtàwọn tó ń ṣàlàkóso wa. Ọ̀rọ̀ wa ní Nàìjíríà ò kúkú gbọ̀ngàn. Gbogbo wa ká tẹ́wọ́ àdúrà ká tó dúnú.
fa ma mi bo wo se ale ko push na ka wa bi o mo bi ri oju si bi omo kunrin ko ya wole tele baby baba eda ti o ba je be baba to ba joju pe se pe ko ya ju si bi omo bi ri lo da to yi ma je ki jo yen o waste. Oh, ya mo po tini ti ko ma ba jo lo ba da kasa ba me ni fo se eyan mo kun to n be ni ka le o se se loju ti abe fe ri jamada alariwo da alariwo of Africa. Mama take you join go west yo ale ko push na la wa yo kin sale singu ba ba kasa ba ba ni ko se eyan ma kunrin tan tan bi ara yin ja mi loju won la le ko push na omo be boss pa ko si baba ti o ba. Si to si waju un lo gba pe Igba yen gangan ni to ye se wadu lo se jo si Ale couples night kin je vous single meji meji lolohun bada olohun da ko olohun da bo. I'm a minute, I'm a one day, I walk off who I see you. I'm a minute, I'm a one day, I walk off who I see you. I'm a minute, I'm a my own. May you ask me about money, I walk yak yak yak. And she goes, why do you look at me? And she goes, why do you? Lọba fe o eyin pe nse to ebe fefun igba fufun loro mi igba fufun loro mi o eni ba mo we pe ko ka lo me yo aki pelu ododun la nrodogbo tolu omo re mu ko ma da mi o. Omo la to po titi ola ti o mekun ola ti o ti bi kan wa omo onu ti bi kan woja omo ara mu ola asuko baba wa tolu iwo na wa dagba giga giga la ma npojo kini koko mi se oko e oni taku so na ami e se to si waju lo gba be e se to si waju lo gba be o eyin te nse to egbe fefun. Igba fufun loro mi igba fufun loro mi o eni ba mo we pe ko ka lo ainde ma to ko la o eri omokunrin ato mobirin omokunrin ato mobirin to ba to oluwa ye fuji e bo si gbangba kajo. Govi, the governor, the governor, governor, Koshosho, she hold a position, don't dash a job, governor Lu Mense. Eji toshi wadu, loba me, eji tanje to, epe me fu. Iga fufu, loro mi, iga fufu. Ni ba mo e pe
Oba gbo balago Oba gbo balago omo taki pelu ohun na fifun Ile funfun lori ni ba funfun loro bi o eni ba mo we gbe koke lo fun ka bebi ngai ataki pelu o aya ko duro ni mi omo elu ku mele o omo malo ma fele ya a fun ki bebi o se mo dupe Asha kwa kwa asha ni si tamo tamo Ata tu la rorobo Gwamna ken Ata tu la la usa Ata tu la romo bilori ate Me yo aki pelu Asha tu ele Asha ni si Global excellence Olu iwadi la umanje o Aumani do la are yinyayide Giga giga la mambojo Pami pa mo se o ase pami pa mo se o ase ile jona ase ise oni ku ase mi yo mi oni ku ase aya e oni ku ase omo e oni ku ase gbogbo wa ni re we re we o ase adagba adarugo ase me yo ki pelu o ase Tori editor, ase. Bofidori driver, ase. Bofidori messenger, ase. Bofidori cleaner, ase. Ni global excellence, ase. Ise wa oni ku, ase. Ounje wa oni bon, ase. Alafia lodo wa ho, ase. Nemi kiku lodo wa ho, ase. Ashodun to koja. Ase 2012 Ase Oju wa atun rodu Ase Oko ipo ni taku sano Ase Kini ame oni ku Ase Owo owo e oni bo Ase Aya e oni ku Ase Irede irede o Irede irede o Aki pelu mi ni me yomi Irede Baloni kon fa e mora o eh ai vi nu ko ku atare eh ko ku me ji yo ka ba ba eh ko ku me ka o ka ku ase eh aya ori lo ju mo e nu eh o ku ano ni ju mo e se eh imo tu imo jo eh imo e mi ni wo ti dale eh baba excellent baba lo me le mo eh wa fi go e le mo Ma fi joye eruku Ma wo wo ba te mi Ma fi joye alare Awon meta ta parapo Won wa jo npe mo E mo loko je Won pa ki tola A ki tola wo E won pa ji yoda Ama para bomba, one bad is a bad day. Ama bayi de bubere, odo bolukere. Aja gulolo de aru. Oh bashe bete mi, ma bandari jori. Akwero ni kumbawa. Oko ti shiki di bagbe Abe ti lo ma unbe Ayo ti la yo eure Ola unta kun ma pata leye Kon la bagbe oro te anjo so Ibu fori ti oko maya wa Ola unta kun ma pata leye o Kon la bagbe oro te anjo so Right on the roof speaker Lagos State House of Assembly Ola unta kun ma pata
gbagba leyin e o bo ma gbagbe oro te do so olorun ta ku ma gbagba leyin e bo ma gbagbe oro te do so olorun ta ku ma gbagba leyin e bo ma gbagbe oro te do so tore ni ton ba tori e pe di e iwe lo ma nje na ma nwi me yo a ki pelu iwo la tori e pe di e ta pa lo dodun iwe pa lo to si ore o dindi ton la ma mu a ma pa me ifun ko le pe laye isi aka ni me yo nje ayo a ki pelu mi iyo dun opo fun pe ala se to ba esele omo sadidi ni kodu omo sadidi ni kodu won felu ale ni ta ba tori e pe di e ire lo ma nje no wi awo fe ki meyo a ti pelu oko funke ko je we itan atapa wa si u mi ateyin la fe ko mu tori pe ki meyo pelu global excellence ko le pe laye isi aka ni meyo nje ayo wa ki pelu mi iyo ru oko funke ara se ko wa esele omo sadidi ni godu ama sadidi ni kodu me yo akin pelu ododun la rorogbo ati sadu eleyi wo pe la fi se kini ko ni se gbogbo global excellence patapata ani la tori e di to gbogbo wa mo la dadun la ma rorogbo e o ma wa lowo lowo pe la la fi ara emi ti ka lara omo pala ngayinde ati gbogbo awon to wa bi lale yi won ni ka ki e meyo congratulate isi aka ni meyo nje ayo wa ki pelu mi bi odun opo funke alase to ba esele omo sadidi ni kodu omo sadidi ni kodu ise meyo aki pelu mi o ise meyo wa ma ki pelu mi o ise meyo Mama ki pelu mi o Ise meyo Mama ki pelu mi o Oni mo lati pada wale aki pelu mi o Ki won fa adu ododun si Mama ki pelu mi o Ore ododun la rorogbo Mama ki pelu mi o Ala ododun la rorogbo Mama ki pelu mi o Ododun la rausa Mama ki pelu mi o Ise meyo Mama ki pelu mi o Di lot me o mi Mama ki pelu mi o Wo ko fun ka o ati pelu mi o awo temi ayinde o ke wa ni oti me awo temi ayinde ke wa ni oti me awo temi ayinde ke wa ni oti me eyo won fe o ma ko won fe o ma ko won fe o ma ko olorun ti se ina Monde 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 Oluwa ye fuji o ara ba mbi Bi pe yin la layo mi ta o oro bi du ni gbe yo Ba mi gun yo ninu odo ba lo pe sinu epo epa ani ma yo ayo bi pe yin la layo mi pa o oro mi du ni gbe yo eyin ewe igboyi ibi ti lori sirisi eyin ewe igboyi ibi ti lori sirisi I need you know lara buke okere tori baba ni kiti a
ibi won fodo ibi le jeun akomi olare waju omo wonu ola eyin couples la le ni ododun la nla wa mo po la omi ododun la ma ni rawa awa ta ba me yo sodun eleyi ajo ma se mi gbogbo wa lowo lomo la lafia ijamba buruku oni jawa mo po la oke ba mi sha bi ase baswa la kunmi omo la koku titi ola ti o na ekun ori yo mi ade duka ola tun je la gere loku manu mi oi bo mi ko je na gbogbo kopu si mo ti ri mbi congratulations ah kirawa eyin we wo yi ibi ti lori sirisi ayi ni jino lara buke okere ori baba ni titi ayi bi won fodo ibi le jeun mo ni baba rin titi aribi won fodo ibi le jeun agoni iya beji o siere ijo omo lo njo iya weda couples night la pe ma da wadi ayi bi omo pa na o mi ko lo ba mi mu iya bade iwe ni leni eni o iwe ni leni eni in baba bi si le lenu owure to Yabo, ayori yomi ade duga. Gentleman, un latin muy yabo, lobo dani. Ori yomi ade duga, edunga bala bala. Iya meji o siere. Ijo amale njo. Yabo de, bambari unti oto. O masheku o bagi lola. Agba to lagu eku inu lo nsun yun ta fi dele yi sile lododun couples night la npe koko ti yawo koko ti yawo iwa to n pa mbi o se gentleman rara ori omi oma denuga iwe ni leni eni o iwe ni leni eni Emma brought tradition je couples night la wa yo aire ara bambi iya bade ayori yomi ade nuga aya ti bola bola omo ka fun ni boro eko iya bode iya bode aya bola de nuga iya bode omo wonu ala iwa ta kan ni ra saki omo wonu ola ati wo ata kan ni ra saki omo wonu ola ijo ojuda omo wonu ola moni jo ojuda omo wonu ola omo ma la jawo si latu omo wonu ola ati ya bode ati ya bode eku agbo oji meyo ati ya bode atemi gangan oluwa aye oni fuji araba oko taji uri wendi iwande oko taji uri wendi iwande pelu meyo mi oma ki pelu pẹlú mi ọmọ ọmọ kí pẹlú ọkọ fún kẹdẹ bí mi ọmọ kí pẹlú tradition la fi ṣe ẹ màwù lẹ ìyá bọdé ìyá bọdé ayọ rí yọ mí ẹgbẹ nùgà ìyá bọdé aya tó rí yọ mí ẹgbẹ nùgà ìyá bọdé ìyá bọdé ọmọ ka fún mi ní ẹ̀pẹ́ bẹ́ẹ̀dọ̀ ìyá bọ̀dé ayadenuga mi ayadenuga mi bọ́lá adenuga ayadenuga mi ọmọ mi mú sí àná kóòrò ayadenuga mi ayatijẹ́gun máa lálẹ́ ayadenuga mi
ori ami adenuga ori omi o ori omi o bala lomo ko e dani ko fa lowo jade wa nbi kule ma fi yawo e sile o awon ajala ni kayode awon no win lododo abeki ma kobus ko win lodo yi lina ma wo le mo abali kule kule bo si bi Linda atajala mi kayode Wosinada Aya kon ni mira ataki iwo gogo sumo bi Bola baby Aya kule o ma pele o se kule kule o na le mu o se Ako ni mira sa ki wo si rada wo si na tu ma wo le o Oke ale ko bus night la wa yo Eyin ko bus e bodo What if you are? What if you are? I let a couple of times like you. And you sing. Mayo, you are that. Funka baby. I won't give baby so much. I won't go to stone. Yo, I see you. What's it that you are? I didn't know that. Atabali baby kule Iwa na jo La basu omo lagu Congratulations for ire na basu Basu ti mu ya we wa Emi ti o ba mu ya we baby Lowo ta si wa yi ko ma se basu oju agbo I promote single bai awon couples lo njo I want to go to the store. I want to go to the I want to go to the Oh, my God, I want to go to the store. But I want to go to the store. I want to go to the store. But I want to go to the store. I want to go to the store. Akon ni mi saki Ade Ye tun le be mi ko Omo no saya Iko jo ka mo ni u Omo e lu ku bene Akon ni o la le waju Gogo wa la jo du eleyi a o se mi tomo tomo me yo Akalama boni bodun je funke Emi ti ka lara o wa lati ka dada Wo fe mi si e Oluwa ye ni ko ji ara ka fi Titori lo pe o A ke te lu re yo Apo ni mi ra sa ki Oko wo mo la wo si lati su idi wo si la Wo si la tu o Wo si la tu Ula ya koni la sakyo Wano osila tu
ẹni tó gbọ́ ó sọ fẹ́ni tí ó gbọ́ àwọ̀ sí látúrú nípa mọ́wọ́ ní ọ̀la mi àwọ̀ sí látúrú ńláyà kan ní làṣákì o àwọ̀ sí látúrú. Àgànjẹ́ ilé òkúnnù àwọ̀ sí látúrú kò sí látú o kò sí látú o supervisor councilor kò sí látú o ìṣùúrù léèrè kò sí látú o bá délé bámi kí bọ́lálé akínyẹmí bì kò sí látú o bọ́lálé akínyẹmí ọbẹ̀ o kò sí látú o ọmọ wọn ló wọ ọmọ wọn ló wọ ọlá ayẹta kan ní làṣákì ọmọ wọn ló wọ ọlá. Aya Rasaki lare ọmọ ọdun ọla Osila ọla rẹ ọmọ ọdun ọla ọmọde ide okunu ọmọ ọdun ọla ọmọde ide okunu ọmọ ọdun ọla. Iyabade aya ti bala denu ka iyabode aya bala denu ka iyabode Bola baby, Bola baby, aya kule lepo, Bola baby, aya ti kule o kare, Bola baby, oko eda. Ale ko pusbe lawa yi. Lagba Olorun wa ba o. Fun ka deni. Apo yo ni chu. Gbogbo e o tu o do. Ìjàmbá omi pọ̀ ẹ́ o ẹ̀yin méjèèjì títí dọjọ́ ogbó ṣájọ́ má ṣàmọ́dún o ọmọ ní mìíràn àzàkì ọ̀làdéwájú ọmọ wọn náà lámì wo síra pẹ̀lú bọ́lábọ́lá ayakunlé lẹ́kọ̀ọ́ ọ̀nà rẹ̀wù bọ́ ọ̀làbẹ̀ṣẹ̀ o ẹ̀yin kọ́pù sóò kárí làbọ̀ sún ọmọ ọ̀làkù ìbejì méjìlá ìfẹ́ o. Ọlákùnrin àwọn sún aná tí wá ní jẹ́bù òde. Ọlá àbọ̀ sún. Ọlá àbọ̀ sún. Bọ̀sún ti mú ìyàwó ẹ̀ wá. Ọlá àbọ̀ sún. Ẹ̀lú kúdà. Bọ̀sún ti mú ìyàwó ẹ̀ wá. Ọlá àbọ̀ sún. Abẹ ọmọ Nasaya bọ̀sún ti mú ìyàwó ẹ̀ wá. Ọlá àbọ̀ sún. Àbọ̀sún ọ̀làkù. Ọlá àbọ̀sún. Gbogbo yín ẹ kú ẹ̀gbọ́n tì. Èyí ọba kí pẹ̀lú. Ó ní kí n bá òfin gbogbo ara dúpọ̀ àmọ́kànlá hàn ó ní gbogbo nìyẹn ṣeun. Akínpẹ̀lú ọmọ ṣàhàdì. Ìgbòdì àgbà mọ òru ọmọ ẹ̀lúkúmẹ́dẹ́. Òkè Súpákọ́. Jíjẹ olúwayé fújì mọ́ òkè ẹ. Mo bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni yọ ọ́fíìsà Súpákọ́ mo bẹ́ẹ̀ni. Mo ṣe mọ̀túpẹ́ àwọn ọlọ́gbájú wo máa pè é. Mo ṣe Bọ́lá. Bọ́lá rèéri. Bọ́lá rèéri. Àyà ti kú lé òkúta. Bọ́lá rèéri. Bọ́lá bèbí. Bọ́lá bèbí. Àyà ti kúnlé o kárẹ̀. Ó ṣe Bọ́lá bèbí. Àwọn Thailand ń pọ́ ṣọ́nbẹ́ lálàáfíà. Bọ́lá bèbí. Tó bá wọ̀lú àìlà. Bọ́lá bèbí. Bábi kí àtọ́kẹ́ àdémi o. Ó ṣe Bọ́lá bèbí. Bọ́lá bèbí. Bọ́lá bèbí. Bọ́lá. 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 Ló bá ti rẹ̀kù wọ́n wọ̀. Omi gbọ́gbọ́rọ̀ pa wọ́n. Abi ọmọ Tọ̀nà Sọ̀yà àwọn ti lú àìlà wọn pọ̀ o. Àwọn ti lú àìlà wọn pọ̀ o. Mo fi bá ní dápò máa ṣàbí àyíké.
kere iko duaka omo ri wu omo eluku bede mi braga temi omo bala ho ni korodu osehun so npa mi gbaju oluwa fun mi su ti jamila aya ba ni lebu isi temi gbogbo yin eku agbo ti o wili eku agbo ti eyo omo ta ki pelu oni ba o dupe couples night 2012.
lo kere ona mo ina wa e lo ba tu pa wa o e wa wo gogo awo ta de se mo a de se mo wo a de se mo a de se mo wo o tun ba le ko na de se mo a de se mo wo awo ti ba la di e sha o e do Scott one. Any leader, let me tell you, Bobo Lee, Alaba, Bobo Scott one. Emma Bami, Tielando, Emma Bami, Olawa, you don't shine now. Olawa, you don't matter, she was so. What if you don't matter, Yanoku? And Orlando. Everybody like you, your show. Oh, my God, I was Our doctor, Omola Kole, Vice Chairman, Onibongo local government, oh, Mami Kido, oh, Madele, Olu Atoku Mi, Layo, Ayo, Ola, Uzeyibe, Omo Ina Odu, Omo Ina Odu, Omo Ina Odu,